wọ́n dára báyìí. ilé àtọ́bí bẹ́ẹ̀ ni yọ́n bá gbẹ̀yàwó àwọn orí onítọ̀ọ́ kẹ́ mọ́délégé mọ́ wú bọ́ lókè fẹ́ gbà. ṣèmi máa ní. ilé alànà gbé. ẹ lè máa relé ká ẹ má délé o ẹ sì lè máa lo oko ká ẹ má dóko. ọkùnrin ṣọ́ra kan má bàa sọnù ṣe bójú lárí. ṣé mo lè sáré ṣìwé lùkù fún yín kí ló ṣẹlẹ̀ ńbẹ̀. gbogbo ọkùnrin èyí tí a bí nínú obìnrin tí ó bá fi àyà lu àyà ẹ̀mí arẹwà òkùnkùn kò tún ní lára mọ́ bẹ́ẹ̀ ni kò tó gbogbo mọ́. kí ni ìpàdé mámúnì pẹ̀lú ẹ̀mí mi. mo wá kí ẹ náà jáwọ́ nú ẹ̀ kò má bà. ó yá lánàá rẹ dá. òkùnkùn ṣú kíkọ́. mo lè bẹ gbẹ lápò. owó náà kò. ajá àgbàyà lọ́wọ́ ṣẹ̀ṣẹ̀. owó náà kò lè máa fi gbóná máa lè ó náà kó kàwé o. àwọn ní ẹlẹ́ lè ṣe bíi 2 some 3 4 5 ìgbà ìmọ̀ ni. mo gbé. ṣé lọ́fẹ̀ẹ́ o. ẹ bá gbọ̀ngàn mi láwọn àwọn padà ẹ jẹ́ lọ́gàn mi lò ó. ẹ máa lọ máa kiri ògo yín nítorí pé kí ni ọ̀nà ọjà là ń lọ báyìí. ẹ dára o ẹ̀yin ọkùnrin olójú kò mú ọ lọ ìta ti kọ́ àkọ́kọ́ bẹ̀rẹ̀ iṣẹ́ lórí yín náà. kí ni gbogbo eléyìí. tani ti ṣe ní fẹ́fẹ́ ẹbí òbí òṣìṣẹ́ ṣe ní fẹ́fẹ́ arẹwà ọkùnrin.